All right. Okere of Shaki don't drop his opinion about the controversy between Alaafin of Oyo and Oni of Ife. So listen to it. Very adventurous. Torí rubbish history táwọn Ifẹ̀ ń sọ yẹn ìyẹn ń ṣe history wa. Ṣẹ́rí Saki àtàláàfin kò sẹ́ni tó lè yà wọ́n o. Èyí máa ń sọ Okere àtàláàfin bàbá kan náà ló bí wọn. Tèmi tó wá yàtọ̀ ìyá tèmi ọ̀gbọ́n Aláàfin tún ni. Ọba di méjì ọba Okere ẹ̀lú ṣèṣe ọ̀dọ̀ rẹ̀ àrò ṣèṣe ọ̀sẹ̀ lù nìyẹn kan aláàdó ṣèṣe ó tún lọ pè é bá Láàfin tán Ọlábísí ọmọ Láwọ̀yìn. Ìjọba kọ́ wá sọ̀yọ̀ àwọn tó bá wà ń bẹ̀ wọ́n á gbọ́ nǹkan tí mo sọ yìí. Bàtà mo fẹ́ jẹ ọba Ṣakí mo fẹ́ jẹ Okere mo kọ́kọ́ lọ sọ́dọ̀ Aláàfin. Aláàfin ní pé báwo ni mo ṣe tọ́ sí oyè Okere wọn á kọ́ Okere àtàláàfin ò jà ọwọ́ adé ẹlẹ́wàjú tí wọ́n bá ń kì orúkọ tó máa ń fi ń kì ní ń dákọ̀ orúkọ bàbá náà ni àbẹ́ ẹ̀kọ́ dẹ̀ yan yọ wọ́n ní Okere sì máa lọ pàdé. Drop your opinion in the comment section about the comments about the dispute between Alaafin of Oyo and Oni of Ife. God bless.